ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣọ́ èmi àti ẹ̀yin àti gbogbo àwọn olùgbọ́ wa àti olùwò wa tí ó wà nílé títí di èní. Eléyìí náà ni ètò wa tí à ń ṣe, ètò National Alumni Training Forum. Ẹ̀kọ́ tí a máa fi dára wa ní ìrọ̀lẹ́ ní àṣálẹ́ òun náà ni the early Muslims, àwọn obìnrin ìṣíwájú. Àwọn tó máa bá wa yànnàná ọ̀rọ̀ yìí, àwọn náà ni Hajia Rafat Salaudeen. Wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba pẹ̀lú Lagos State Judiciary. Wọ́n dẹ̀ jẹ́ olóyè ní àwọn ìgbà kan ní ẹgbẹ́ wa Al-Muminat, the Living Muslim Women Organization. Bismillah. Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Alhamdulillah. A dúpẹ́ fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí. Alhamdulillah. Jàmá ẹ jẹ́ kí a dúpẹ́ yìí dáadáa. Alhamdulillah Rabbil Alamin. Náà n tí wọ́n ní kí a fi bára wa sọ̀rọ̀ ní èní òun náà ni lórí the early Muslim women, àwọn obìnrin ìṣáájú. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ nú wọn òun náà ni Khadija bint Khuwailid. Ẹlẹ́nkejì òun náà ni Aisha bint Abubakri, tí ẹlẹ́nkẹta sì ń jẹ́ Sofiya bint Hayy bon Akhtar. So àwọn bíi mẹ́ta báyìí òun náà ni a máa sọ̀rọ̀ lé lórí. Ẹ̀rí tí ó fà báyìí òun náà ni gẹ́gẹ́ bí àkórí ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí. A ní láti lọ wògbésí ayé àwọn màmá yìí. Ní àkọ́kọ́ ọ̀rọ̀ nípa màmá wa Khadija bint Khuwailid òun náà ni a máa kọ́kọ́ sọ. Màmá yìí a mọ̀ sí Khadija bint Khuwailid bint Saad bun Abdul Uzza bun Qusay. Rí at this stage nígbà tí ó dé agbègbè yìí, a rí i pé ìtàn yìí ó fẹ́ jọmọ́, ó fẹ́ lọ bá ìdílé ànábì sàásálà ní tó jẹ́ pé àwọn èèyàn máa ń sọ pé omi ni wá. Tí a bá rò ó, tá bá ti ń sọ àwọn ìdílé kọ̀ọ̀kan nínú ìdílé àwọn Arabs, a máa rí i pé wọ́n máa tún já síra wọn ni. Ìsídà kó já sí ìdílé ànábì sàásálà torí pé kí ni Kùráìṣì náà ni gbogbo àwọn yìí. Rí tí màmá ẹ̀ dẹ̀ ń jẹ́ Fatima bint Zaida. Òun náà ni ara àwọn àrọ́mọdọ́mọ Amir ọmọ Lavi bon Ghalib. Bàbá ẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ pé kí ni ògbóǹtarìgì ni nínú ìran wọn, ẹnìkan tí ó lórúkọ ń bẹ̀ ni, tó wá sẹ́tù sí Mẹ́kà. Bàbá yìí ó márì Fatima bun Zaida ní ẹni tí ó bí màmá wa Khadija 15 years before the year of relevance. Eléyìí ó ń túmọ̀ sí pé a bí màmá 15 years kó tó di pé ó ń ṣe Ọlọ́run ọba sallallahu alaihi wasallam ó dé ilé ayé. So ní ìtẹ̀síwájú márèèjì màmá ẹ̀ ó wáyé gẹ́gẹ́ bí nígbà tí ó di omidan tó mature, tó náà ti ń dàgbà, ó di ẹnìkan tó jẹ́ pé kí ni nínú àwùjọ wọ́n mọ̀ ọ́ bẹ́ẹ̀ ní mowó nítorí pé kí ni ẹnìkan tó pure ni, ẹnìkan tí ó dáa ni, ògbóǹtarìgì oníṣòwò ni màmá yìí jẹ́. Bákan náà ni pé ó fẹ́ alákọ̀ọ́kọ́ kó tó fẹ́ ànábì sàásálà, ó fẹ́ Abu Ala ni ẹni tó kọ́kọ́ fẹ́ nìyẹn. Ẹni ikú nígbà Battle of Al-Fujar. Bákan náà ni pé ó tún fẹ́ ẹlòmíì, àwọn méjì ló fẹ́ kó tó di pé ó fẹ́ ń ṣe Ọlọ́run ọba sallallahu alaihi wasallam ní tó jẹ́ pé kí ni kó tó wá fẹ́ ànábì sàásálà. Rí Abu Ala ó kú nígbà ogun tí mo sọ yìí. Àsìkò tọkùnrin ikú, bàbá Khadija náà kú. So àwọn méjèèjì wọ́n kú sásìkò yìí. Rí wàhálà wá dé lórí àwọn ìlọsíwájú lórí títà, lórí kátàkárà ẹ̀.
kò rí ẹni bá ń supervise ẹ̀ mọ́, ẹ̀rí ó rí ìpèníjà tó pọ̀ lásìkò yìí, ó rí àwọn handicap lóríṣiríṣi lórí business ẹ̀ due to the death of these two people. ẹ̀rí Abu Talib tí a mọ̀ sí uncle oníṣẹ́ ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, ó wá advice ànábì pé ǹjẹ́ kò ní wá lọ mọ́ bá obìnrin tajà, ó jẹ́ pé kí ni a máa bá lọ sí Syria ní caravan trade tán máa ń ṣe tó máa ń tajà. ẹ̀rí obìnrin náà dẹ̀ tí wàá mọ ànábì gẹ́gẹ́ bí reputation ànábì sàásálà wípé ó ń ṣe ọlọ́run ẹnìkan tí ó mọ́ ni, tó wà trustworthy ni, tó ṣe é bá dòwò pọ̀ ni. bẹ́ẹ̀ ni ó ránṣẹ́ sí ànábì sàásálà wípé ṣó lè bá ń ṣe òwò káwọn jọ máa tà káwọn tó jọ máa rà. so alákọ̀ọ́kọ́ Syria tí wọ́n kọ́kọ́ lọ tí wọ́n lọ tajà, obìnrin kan tí a mọ̀ sí slave Khadija yìí, òun náà ni ó ṣe ètò business yìí, òun ló ṣe ètò travelling wọ̀nyí tí wọ́n dẹ̀ lọ tí wọ́n bọ̀ tí wọ́n dẹ̀ business tí wọ́n ṣe ní this time, nǹkan tó jẹ́ pé kí ni ó impress obìnrin, ó impress Khadija, màmá wa Khadija pé látijọ́ tán ti ń lọ sí àwọn trade tí wọ́n ń lọ caravan trade yìí, ó fẹ́ẹ̀ mọ́ sí ìgbà kan tí wọ́n ti ríru èrè tí wọ́n kó jọ ẹ̀, ó fẹ́ẹ̀ má sí pé eléyìí ó jẹ́ nǹkan tó impress màmá ẹ̀ tí ó mú inú obìnrin yìí dùn. so ló mú obìnrin yìí kó wá jọ pé kí ni ànábì sàásálà ó wá rò yí pé ṣé òun ò ní fẹ́ ọkùnrin yìí báyìí káwọn kúkú jọ máa ṣe bísínẹ́sì yìí. ẹ̀rí ọlọ́run ọba àlekè ọlá tó ti mọ ètò tó nílẹ̀ tí ó fẹ́ fi àwọn ẹrú ẹ̀ méjèèjì tó fẹ́ fi wọ́n ṣe. ẹ̀rí màmá wa ẹ̀ nígbà tí ànábì sàásálàm tó ti Syria dé, Khadija ránṣẹ́ sí through Nafisa bint Maniya, ó ránṣẹ́ sí ànábì sàásálàm pé òun fẹ́ fẹ́ ànábì. so Abu Talib gbọ́ eléyìí, kọ́lọ́run ọba kó bá ṣe ìdàpọ̀ wọn ní dáadáa. so Abu Talib gbọ́ eléyìí, òun àtànábì wọ́n ṣàjọ sọ, ó bá fẹ́ obìnrin at the age of 25 years. The Holy Prophet Muhammad sallam was 25 years while her mother was 40 years. Mama wa ó jẹ́ ọmọ ogójì ọdún nígbà tí ànábì tí ó jẹ́ ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tí í ṣe 25 years. ẹ rí mama wa ó di umul mu'minun ní ìdílé ànábì sàásálà 15 years after the marriage. ànábì sàásálà ìró dé látọ̀dọ̀ ọlọ́run ọba kí ó máa pèpè kí ó pèyàn sí ojú ọ̀nà ọlọ́run ọba. That makes the holy prophet to be 40 years then. so mama wa àti ànábì sàásálà gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ó ń ṣe ọlọ́run ọba sàásálà ó máa ń lọ sí cave, ó máa ń lọ ṣe meditation, ó máa lọ ṣàdúrà, ó máa lọ ronú nípa ọlọ́run ọba àti ẹ̀dá ẹ̀. ó ṣáà máa ń lọ lẹ́yìn ìgbà tí ọlọ́run ọba àlekè ọlá tí síwájú kí ọlọ́run ọba tó pè é. so ìgbà tó lọ níjọ́ kan bẹ́ẹ̀ ni angel Jibril ó wá bá ànábì sàásálà gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ nínú ìtàn. so ó ṣáà lọ bá ànábì, ó fún un ní ìrò pé kí ó kà nǹkan tí ànábì fojú bá ń bẹ̀ kò dẹrùn, ó bà lẹ́rù, ó sáré lọlé, ó bá màmá wa Khadija. nígbà tó bá màmá wa ẹ̀ ó ṣàlàyé fún un ní kó dáṣọ bò ń pẹ̀lú the stress, pẹ̀lú nǹkan tí ànábì gbà sàásálà. so ó ní kó dáṣọ bò ń màmá yìí dáṣọ bò ó. ànábì ṣàlàyé fún un pé n tó dé n tó ṣẹlẹ̀ lélẹ̀, ọlọ́run ọba kó bá a yọ́nú sí màmá wa ẹ̀. ó wá ní ọlọ́run ọba ẹ̀ ò ní ní ẹ́ lára, kò sí aburú kankan. ó ní n tó ṣẹlẹ̀ ní pé ìwọ ni ẹni tó ń ṣètọrẹ àánú ni ẹ́, bákan náà ni pé àwọn ọmọ òrukàn ò dá wọn dá bùkátà wọn, bákan náà ni pé o tún so okùn ẹbí pọ̀, o tún gba ọlọ́run ọba ẹ̀ kan o tún ṣe láso. ó ní kò ní sí wàhálà kankan. bẹ́ẹ̀ síwájú òun ó lọ sí ọ̀dọ̀ ọkùnrin kan tí
ó mọ̀ nípa àwọn ẹ̀sìn tí ó ti kọjá síwájú tí jẹ́ wárọ́kà bonau. Ọkùnrin yóò mọ̀ nípa ẹ̀sìn Christianity, ó mọ̀ nípa àwọn ànábì tó ti kọjá síwájú. So màmá wa ilé ọba ó ṣàlàyé fún un. Bàbá yìí ní irú nǹkan tó rí ṣé kì í ṣe nǹkan tí ànábì Musa tó ti rí nínú ìṣáájú ni. Alayhi salatu wa salam. Ó ní ara àwọn nǹkan tí Musa rí ní ìṣáájú rèé o, tí ó bá wá jẹ́ bẹ́ẹ̀ òun jẹ̀rán kọ́lọ́hún ọba kó ṣẹ̀ǹkù sórí ilẹ̀ nígbà tí àsìkò yìí bá dé tó jẹ́ pé kí ni wọ́n á lé ẹ kúrò nínú ilé ẹ, tí wọ́n á lé ẹ kúrò nínú ìlú ẹ. Ànábì ní ṣé wọ́n ó lé mi kúrò? Ó ní nǹkan báyìí ò dé báwọn tó kọjá lọ o, àfi kó ṣe pé kí ni wọ́n fúnlẹ̀ mọ́. So ànábì sàásàlà ó ti gbọ́rò wípé tí ó ṣẹlẹ̀ ní. So màmá wa ẹ̀ ó ní kò sí wàhálà, ó ṣàdúró ti ànábì, ó dúró tì í, ó dẹ̀ sọ́pọ̀tì ẹ̀. Màmá wa Khadija nínú àwọn ìran Kùrẹ́ṣì ni òun náà ti wá, wọ́n respect ẹ̀ nínú ìlú. Influence ti ẹ̀ yìí wọ́n wá ń dẹrùn fún ànábì sàásàlà. Ìgbà míì wọ́n á máa tijú àti nílára, persecution yẹn wọn ò fẹ́ ṣe gẹ́gẹ́ bí wọn ò bá ti ṣe due to the influence of our mother Khadija, Ọlọ́run ọba kó bá yọ́nú sí wọn. So wọ́n máa ń feel reluctant. So few years at the early stage of Islam, nígbà tí wọ́n fúnlẹ̀ mọ́ ànábì sàásàlà, ẹ rí nígbà ní ìtẹ̀síwájú ànábì àti àwọn ìdílé ẹ̀, àsìkò kan dé tó jẹ́ pé wàhálà pọ̀ fún wọn débi pé wọ́n boycott wọn tà fún wọn rà lọ́wọ́ wọn jẹ́ kán fẹ́ mọ́ anybody, wọn dẹ̀ jẹ́ kán fẹ́ láti ìdílé anybody. Wọ́n ṣàdá wọn boycott wọ́n dá wọn sílẹ̀, wọn ò ṣe nǹkan kan pẹ̀lú wọn nínú ìlú. Even Abu Talib tó jẹ́ ń kó ànábì sàásàlà kíní yìí ò yọ ọ́ lẹ̀. So gbogbo family Banu Hashim ò ní wọ́n dé tí wọ́n lé ogun yìí sí. Ẹ rí wọ́n ṣe eléyìí fún odidi 3 years and it was very serious and difficult. Ẹ rí kò tún sóúnjẹ nínú ìlú. So àwọn nǹkan tí wọ́n ń rí gẹ́gẹ́ bí wheat, gẹ́gẹ́ bí àwọn ewé tí wọ́n ń jẹ látàrí influence Khadija náà ni, òun náà ló máa bá wọn wá, òun náà ló máa fún wọn so that wọ́n á tiẹ̀ máa jẹ nǹkan kan wọ́n á máa fi sínú. Ẹ rí eléyìí òun náà ni nǹkan tó jẹ́ pé kí ni màmá wa Khadija ara àwọn ojúṣe tí ó ṣe nígbà tí Islam tó kọ́kọ́ dé nìyẹn. Ní tó jẹ́ pé kí ni ara àwọn ojú tí wọ́n fi ń wo Khadija, respect tí wọ́n fún nínú ìlú ló fa ara àwọn nǹkan tí ó ń rí ṣe. Ẹ wá rí màmá wa ẹ̀ ní 10th of Ramadan, màmá wa ẹ̀ ó jáde láyé. Nǹkan tó ó lò 25 years with the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam. After the marriage 25 years ló lò pẹ̀lú ànábì. 3 years before hijra màmá ìṣíwọ́ ọṣẹ́ ó lọ bọ́ Ọlọ́run ọba àlekè ọlá. Ẹ rí Islam àtàwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà ẹ̀sìn, wàhálà wá dé débi pé gbogbo àwọn tí wọ́n ń tijú tí wọ́n fẹ́ fi ìyà jẹ wọ́n nígbà tí màmá wa ẹ̀ tí ó wà, gbogbo wọ́n tú yẹ́, gbogbo wọ́n ń ṣe oríṣiríṣi fànàbì débi pé ànábì sàásàlà eléyìí mú kí ànábì pàtí frustration pọ̀, ó sá lọ sí Taif. Ọlọ́run oríṣiríṣi nǹkan òun náà ni ojú ànábì sàásàlà ni ó bá ń bẹ̀ títí tó fi jẹ́ pé kí ni wọ́n wá continue persecution lórí wọn. Ẹ rí màmá wa nígbà tó ṣíwọ́ ọṣẹ́, ó ti fẹ́ ọkọ kan kó tó fẹ́ ànábì sàásàlà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó bí ọmọ 2 fún àwọn yẹn. Ọmọ yẹn ń jẹ́ Hala àti Hind. Ó fẹ́ Abu Hala àti Atik. Ẹ rí ànábì sàásàlà ó bí ọmọkùnrin 2 fún ànábì sàásàlà tí ó dẹ̀ bí obìnrin 4 fún iṣẹ́ Ọlọ́run. Gbogbo wọn ṣe ó bí ọmọ 6 fànàbì. Nínú wọn ni Kozim, Zainab, Abdullah, Rukoya, Kulthum and Fatima Zahra. Ẹ rí àwọn ọmọ 6 tí màmá wa yìí tí ó bí fún oníṣẹ́ Ọlọ́run ọba ni, kọ́lọ́run ọba kó bá yọ́nú sí i. Ànábì sàásàlà kò fẹ́ yàwó mi
láti ìgbà tó ti fẹ́ Khadija ọ̀ǹtì ìgbà tí Khadija kú òun ló tó fẹ́ yàwó mi ẹ̀rí. Bákan náà ni pé ànábì sàsálàm gbogbo ọmọ tó bí pátápátá ara màmá wa Khadija ni except Ibrahim tí ó bí látara obìnrin míì ẹ̀rí. Àwọn oore kankan wà tí Ọlọ́run ọba àlekè ọlá tí ó dá mọ́ màmá ẹ̀ tí màmá ẹ̀ dẹ̀ fi ṣiṣẹ́ nínú ìṣẹ̀mí ẹ̀ títí tó fi lọ bá Ọlọ́run ọba àlekè ọlá. Òun náà ni pé ó support the mission of the Holy Prophet Muhammad sallam in toto ni lọ́sàn-án ni lóru ni òun pẹ̀lú ànábì ní sallam ó support ẹ̀ pẹ̀lú gbogbo tó ní ni morally and financially òun ló wà pẹ̀lú oníṣẹ́ Ọlọ́run ní tó jẹ́ pé kíni tí àwọn obìnrin ìsìn tí a bá fi ìgbésí ayé màmá wa ẹ̀ tí a bá ní ká fi lò a rí i pé ilé ayé ń kọ́ àtùbà àtùṣẹ́ ni gbogbo ìlà ìlò tó ń délé ní ara ìṣedéédé sí ara wa náà ni àti ọkọ àti aya. Bákan náà ni pé màmá wa ẹ̀ òun náà ni ẹni tó jẹ́ pé kíni òun ní gbákejì tí Ọlọ́run ọba tan ìmọ́lẹ̀ Islam sí ẹ̀mí ẹ̀ nínú ẹ̀sìn yìí ní ìgbà tí ànábì sàsálà tó gbé Islam dé. Bákan náà ni pé màmá wa ẹ̀ kò gboko yẹ̀ lẹ́ni tó ń attend sí personal need of the Holy Prophet Muhammad sallam pẹ̀lú gbogbo nǹkan tó ní pátápátá pẹ̀lú gbogbo ìní ẹ̀ tó wà devoted to the Holy Prophet Muhammad to the core. Níbi pé níjọ́ kan angel Jibril ó wá bó ń ṣe Ọlọ́run ọba sallallahu alaihi wasallam ó wá rí tí Khadija ń bọ̀ tó gbé kíní ife omi tí wọ́n máa fi ń lọ pọnmi ó wá ń gbé bọ̀ rí ǹjẹ́ Jibril ní kí ànábì sàlám ó ní kó convey to Khadija the salutation from Almighty Allah and that of mine. Ó ní kí ànábì sàlám kó bá ń kí o pé Ọlọ́run ọba ń kí o òun gangan tó ń jẹ́ ìjẹ́ Jibril òun kí o rí irú iṣẹ́ rẹ̀ tí èèyàn ó ṣe tí ó fi rí ojú rẹ̀ báyìí kọ́lọ́run ọba kó jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wa kí ó sún wa mọ́. Bákan náà ni pé màmá wa ẹ̀ ẹni tó jẹ́ pé kí ni ó máa ń ra ẹrú á tún free wọn ni pẹ̀lú owó ẹ̀ many slaves ó ní màmá wa Khadija ló free kúrò lóko ẹrú tó ra wọn tó free wọn tó fi wọ́n lẹ̀ ara wọn ni Zaid bin Thabit ẹ̀rí ara àwọn ẹrú tí màmá wa ẹ̀ tó rà ní. Ànábì sàlá ó nífẹ̀ẹ́ Khadija ó nífẹ̀ẹ́ gan-an débi pé kí ni ànábì ò fẹ́ yàwó mi lẹ́yìn ìgbà tó fẹ́ ọ̀ǹtì ìgbà tí màmá wa ẹ̀ tó jáde láyé. Bákan náà ni pé ànábì á máa rántí màmá ẹ̀ á máa porúkọ ẹ̀ lójú àwọn ìyàwó tó wà nínú ilé gan á máa porúkọ ẹ̀ á máa sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa débi pé Aisha níjọ́ kan tí ànábì mention Khadija ẹ̀ Ọlọ́run ọba kó bá yọ́nú sí tó mention màmá wa Khadija ẹ̀ Aisha ní ìrẹ́ ànábì ṣe bẹ́ẹ̀ ni ti kú ṣe báwọn làwọn wà ní ìsìn ànábì ní kó má sọ bẹ́ẹ̀ mọ́ ànábì ní má sọ bẹ́ẹ̀ mọ́ ó ní òrí òun ló certify this my mission òun ló kọ́kọ́ gbà á òun ló gba the prophethood of man òun ló kọ́kọ́ believe in it nígbà tí ó dé ẹ̀rí ó wá ní ẹ̀rí ó help mi ó ń support mi nínú ìṣẹ̀mí iṣẹ́ Islam. Bákan náà ni pé when I was helpless she helped me. Bákan náà ni pé when there was nobody to support me she stood by me ẹ̀rí against the pagans. Ó ní ẹ̀ wá rí o mo tún wá rántí pé gbogbo ọmọ tí mo bí o Khadija bímọ fún mi ó ní ìyá àwọn ọmọ mi ẹ̀rí eléyìí ó mú kí Aisha kó fi pé so ọ̀rọ̀ yìí òun náà ni ànábì mú tó yìí Ọlọ́run ọba kó bá yọ́nú sí màmá wa ẹ̀rí tabari àárí eléyìí nínú tírà àfáà Bukhari àti Muslim ẹ̀rí the best woman in the world Maryam gẹ́gẹ́ bí ànábì sàlám ṣe sọ ó ní àwọn tó ń dáa jù nínú ilé ayé òun náà ni Maryam bint Imran and Khadija bint Khuwailid ẹ̀rí ẹ̀jẹ̀ Jibril níjọ́ kan náà ó tún wá bá ànábì sàlám ó ní kó lọ fún màmá wa Khadija kó fún ní ìró wípé Ọlọ́run ọba àlekè ọlá ti kọ́lé fún un lálìjọ́nà o níyìí tó máa dé sí níyìí tó jẹ́ pé kí ni ohun tí a fi kọ́ ilé òun náà ni àwọn nǹkan tí a mọ̀ sí àlúùlù kìíní tí nǹkan tó jẹ́ pé wọ́n ní
pearls náà máa ń pè ó dáa ju diamond ló dẹ̀ dáa ju gold lọ. Òun náà ni àwọn nǹkan tí ọlọ́run ọba àlekè ọlá tí ó pa léṣe fún màmá wa yìí, kí ọlọ́run ọba kó bá yọ́nú sí i. Lára àwọn nǹkan tí ó ṣe náà ni pé màmá wa is an open-minded person, is an intelligent woman. Bákan náà ni pé ó fún ànábì sàásálàm ní gbogbo asset ẹ̀, kí ànábì gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀ kó máa ṣe pẹ̀lú ẹ̀ sallallahu alaihi wasallam. Ó sacrifice gbogbo ìgbésí ayé ẹ̀ lórí iṣẹ́ ọlọ́run ọba àlekè ọlá ni, ọlọ́run ọba kó bá yọ́nú sí i. Bákan náà ni pé if you start a happy home in the life of the holy prophet, nínú ìdílé ànábì sàásálàm, ó jẹ́ kí inú ilé ànábì ó ṣe nílé ìrọ̀rùn, níbùgbé ìrọ̀rùn fún ànábì sàásálàm àti àwọn tí wọ́n jọ ń gbé bẹ̀, àtàwọn tó bí ni, àtàwọn tí ànábì gbà tí ó gbà tọ́ ni. Bákan náà ni pé personality màmá wa yìí, òun náà ni pé ó believe in the truth of the teachings of the holy prophet Muhammad sallam. Gbogbo nǹkan ànábì bá ti mú wá báyìí ó ti gbà ní, ọlọ́run ọba kó bá yọ́nú sí i. Bákan náà ẹni tí a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun náà ni màmá wa Aisha bint Abubakar. Kúníyà màmá òun náà ni Siddiqah, atúmọ̀ sí Umaira. Òun náà ni ọmọ bàbá wa tí a mọ̀ sí Abubakar, the first caliph of Islam, ẹni tó tẹ̀lé ànábì ní ẹ̀yìn ìgbà tí ànábì sàsálàm tí ó ṣíwọ́ iṣẹ́. Màmá ẹ̀ a mọ̀ sí Zainab, tí kúníyà màmá ẹ̀ dẹ̀ ń jẹ́ Ruman. Bákan náà ni pé a bí màmá wa yìí nínú Shawwal 4 years after the prophethood, lẹ́yìn ìgbà tánàbì gba iṣẹ́, òun náà ni tí ó gba iṣẹ́ òjíṣẹ́, ọdún 4 lẹ́yìn ìgbà náà òun la bí màmá ẹ̀. Bákan náà ni pé màmá ẹ̀ Jubair òun ló kọ́kọ́ propose pé òun fẹ́ fẹ́, bẹ̀tì bàbá ẹ̀ kọ̀ látàrí pé kí ni tó ń bá fẹ́ màmá ẹ̀ ó likely kó ṣe pé òun ló máa introduce Islam sí ìdílé o, kò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Eléyìí ni ó fi jẹ́ kí màmá ẹ̀ kí ó fẹ́ ọmọ òun. So 10th year of prophethood, màmá ẹ̀ wá bàbá ẹ̀ tí a mọ̀ sí Abubakar, ọlọ́run bá kó bá yọ́nú sí bàbá ẹ̀. Òun náà ó wá fún ànábì sàsálà ó fi ṣe ìyàwó at the age of 9 years. Wọ́n consummate ìgbéyàwó náà ní month of Shawwal in the same month. Ó participate nínú battle of Uhud. Ó máa ń bá wọn pọnmi, a máa nurse àwọn tí wọ́n bá fara pa, wọ́n á máa treat wọn, wọ́n á máa ṣe dáadáa fún òun pẹ̀lú Salim, a máa treat àwọn wounded people. Bákan náà ni battle of Mustala 5 years after the hijrah to Medina, òun náà ni wọ́n ja ogun yìí. Aisha ní ojú ogun yìí nígbà tí wọ́n kúrò ńbẹ̀ tí wọ́n ń bọ̀ nílé, ó sọ necklace ẹ̀ ó bọ́ sọnù lójú ọ̀nà tí màmá ẹ̀ ó dẹ̀ sọ pé òun fẹ́ padà lọ wà. So àwọn ànábì wọ́n káàmpù síbì kan, wọ́n dúró dé wípé kó sáré lọ kó lọ wà. Nígbà tó dẹ̀ lọ lágbà táwọn àwọn ànábì dídúró tán dúró, ibẹ̀ náà ni ìṣàlùwàlá tayammum, ibẹ̀ ló ti wá bá wọn, ibẹ̀ ni wọ́n ti ríro lórí yẹn tí wọ́n dẹ̀ ṣe àlùwàlá tayammum tí wọ́n fi kírun. So ní báyìí màmá wa yìí necklace ẹ̀ tó wá lọ, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ ń bẹ̀ tí a mọ̀ sí àsìkò slandering ṣe sí màmá wa yìí tí wọ́n dáadáa parọ́ mọ́ màmá yìí. So pẹ̀lú àtìlẹ́yìn ọkùnrin tí a mọ̀ sí Munafiki tí ó jó lórí wọn Abdullahi ibn Salul, kí ó ní ó ṣagbátẹrù iṣẹ́ yìí. Ọ̀rọ̀ isa lè débi pé ọlọ́run ọba àlekè ọlá òun ló yọ màmá ẹ̀, òun ló dẹ̀ tú kúrò nínú àwọn ìpèníjà àdápa irọ́ tí wọ́n dáparọ́ mọ́ ẹ̀. Ànábì sàsálà ó kú nínú Rabiul Awwal 11 years after hijrah, rí on the hand of Aisha. Aisha di orí ẹ̀ mú báyìí títí tó ń ṣe ọlọ́run tí tó fi ń dákẹ́, tó sàfi ń ṣe last breath ẹ̀ títí tó fi dákẹ́, tí màmá ẹ̀ tó dẹ̀ tẹ́lẹ̀ ńgbà tí ó dákẹ́ tán tí ó bẹ̀rẹ̀ sí ní ké títí tó fi ànáàsì pé ànábì sàsálà ó ti dákẹ́ o. So a rí i pé ara àwọn unique work
tí màmá yìí ṣe òun náà ni pé kí ni ọwọ́ ẹ̀ l'Ànábì kú sí tí a sì sin sí yàrá màmá wa Aisha 2 years after this bàbá ẹ̀ náà jáde láyé bàbá Khadija bàbá Aisha ó jáde láyé which means pé Ànábì sàlám ó kú Abubakar náà after 2 years òun náà kú kò lọ́kọ kò ní bàbá so mama wáyé ó lò 48 years after the death of the holy prophet Muhammad sallallahu alayhi wa sallam ní ẹni tí ó ń gbìyànjú sójú ọ̀nà ọlọ́run ọba àlekèọlá tí ó ń lòkè tí ó ń lòdè lórí ẹ̀sìn ọba àlekèọlá bákan náà ni pé òun náà wá kú in the month of Ramadan 58 age 58 years after hijra so at the age of 67 years so mama wáyé wọ́n sin sí Janatul Baki níbi tí a sin gbogbo àwọn ìyàwó Ànábì sàsálà níbi tí a sin wọ́n sí ẹ̀rí àmọ́ màmá yìí sí Umu Abdullahi nítorí kúníyàn yìí wọ́n fún látàrí pé kí ni relationship ẹ̀ pẹ̀lú Abdullahi ibn Zubair nítorí pé ó jẹ́ nephew sí ọkùnrin ó tún ṣe dáadáa sí bákan náà ni pé is an adopted son of this woman mama wa Aisha ó adopt ẹni tí ó dẹ̀ ń tọ́jú ẹ̀ so ní a fi mọ̀ sí Umu Abdullahi títí tó fi jáde láyé rí oríṣiríṣi ni mama wa ẹ̀ ni ó ti ní nínú ìmọ̀ nínú ẹ̀kọ́ is a scholar she was an eminent scholar bákan náà ni pé ó wà superior in knowledge bákan náà ni pé even among the men the companions of the holy prophet Muhammad mama wa ẹ̀ kò ṣeé fọwọ́ rọ́ tì sẹ́yìn Abu Musa al-Ashari ó sọ báyìí pé ó ní any problem táwọn bá gbé bá ìyá ẹ̀ kò sí ni táwọn bá wá ojú tú ọ̀rọ̀ tì màmá wa Aisha làwọn máa lọ gbé bá kò dẹ̀ sí ni kò ní wá ojú tú ẹ̀ tì kò wá tì rí bákan náà ni pé tá a bá wo ọ̀rọ̀ bàbá wa tí a mọ̀ sí Urwa ibn Zubair ó ní I never see a scholar superior to Aisha in learning about the Holy Quran ẹ̀rí ó lóun ò tí ì rí scholar kan tí ó rí igafigbága pẹ̀lú màmá wa Aisha tó jẹ́ pé kí ni nínú ìmọ̀ Quran nínú ìmọ̀ mẹ́sìn ni pé màmá wa ẹ̀ kò lẹ́lẹ́gbẹ́ bákan náà ni pé the injunctions nípa illegality and illegality màmá wa ẹ̀ ọlọ́run ọba fi kẹ́ ẹ bákan náà ni pé the history of Arabs màmá wa ẹ̀ in fact kò ń wá tì wọ́n máa ń lọ sọ́dọ̀ ẹ̀ lọ kẹ́kọ̀ọ́ lórí àwọn nǹkan báyìí rí wọ́n wá ní bàbá wa ẹ̀ Imam Zairi ó ní tá a bá pa ìmọ̀ àwọn ọkùnrin pọ̀ àwọn scholars tá a bá papọ̀ tá a bá wá ń access ẹ̀ ó ní ẹ̀rí ìmọ̀ tí màmá ẹ̀ ó tayọ ti anybody wọn tá a bá kó gbogbo ẹ̀ papọ̀ tá a wá access ẹ̀ ó ní ẹ̀rí màmá ẹ̀ ìmọ̀ tiẹ̀ ó tayọ ẹ̀ Aisha ẹ̀rí wọ́n ní wọ́n attribute the maximum traditions to her ní tó jẹ́ pé kí ní ara wọn tí wọ́n gba ẹ̀gbà wá lọ́wọ́ ànábì tí wọ́n pọ̀ jù màmá wa Aisha yìí wọ́n wá ní ó gba about 2,210 traditions from the holy prophet Muhammad sallallahu níyì tó jẹ́ pé bàbá ẹ̀ tó jẹ́ Abubakar àti Umar radiyallahu anhu àwọn méjèèjì wọ́n gba 174 látọwọ́ ànábì sallallahu bákan náà ni pé ẹ̀rí Imam Buhari ó ní gbogbo àwọn àdìsí tó ń gbà lọ́wọ́ Aisha ó kò tí 58 traditions from Aisha solely from Aisha 58 traditions tí Imam Muslim ó lóun gba about 68 from Aisha ní tó jẹ́ pé kò dín ní 68 láwọn tradition tí ó gbà lọ́wọ́ màmá wa Aisha wọ́n wá ní ẹ̀rí 1/4 of the injunctions of the Sharia látọwọ́ màmá yìí màmá yìí ló draw ẹ̀ which means pé 3/4 yìí tó kù la pé káàkiri gbogbo àwọn tó kù tí wọ́n draw Sharia màmá wa ó fa 1/4 of it ó fà yọ sábàbù nùzù lórí Al-Qur'an wọ́n ní màmá yìí mọ ọ̀kẹ́ àìmọye wọn tó jẹ́ pé tó bá ń sọ ìtàn tó fa tá a fi gba àyà ẹ̀ wá ni ìtàn tá a fi gba àdìsí wá ni a rí i pé màmá wa yìí wọ́n ní many of it òun náà ni màmá yìí ló mú wá fún wa bákan náà ni pé the success of Islam in Medina ẹ̀rí wọ́n ní àlè wá màmá wa yìí tì ń bẹ̀ kò ní ẹlẹ́gbẹ́ ń bẹ̀ bákan ẹ̀rí
the ceremonial bath of Friday màmá yìí náà òun náà ni ó ṣe kọ́lọ́run ọba kó bá a yọ́nú sí wọn. ẹ rí history of knowledge of the Arabs màmá yìí náà ni a rí i pé ó tayọ anybody ń bẹ̀. ní ìsìn òun náà ni èyí tó kàn òun náà ni màmá wa Sofia Bint Akhtar màmá wa yìí tí a mọ̀ nípa wọn náà ni pé Sofia ní orúkọ ní kúníyàn tí a fún un, Zainab ní orúkọ wọn. She came from the àwọn ìran Jew òun náà ni ó ti wá àti maternal and paternal side of her òun náà ni àwọn òun ni Jew. bákan náà ni pé n tí ó mú màmá ẹ̀ tí ó fi di ẹni tó di ìdílé ànábì sàsálà òun náà ni pé a mọ bàbá ẹ̀ sí Banu Nasir Jewish ni tó jẹ́ pé chief náà ni ní ìdílé àwọn Nasir. bákan náà ni pé màmá ẹ̀ ó jẹ́ Zahra daughter of Samuel chief of the Jewish. so a rí i pé lọ́nà méjèèjì Jew ni màmá ẹ̀ òun ló ti wá. they are both families of the Banu Israel. bákan náà ni wọ́n ní marriage ẹ̀ lálákọ̀ọ́kọ́ òun náà ni pé ó kọ́kọ́ fẹ́ ẹnìkan nínú Islam tó jẹ́ pé kí ni ó divorce ẹ̀. ẹlẹ́ǹkejì ó fẹ́ àbí Akik tó jẹ́ pé kí ni wọ́n pa ọkùnrin nínú ogun kan tí a mọ̀ sí Battle of Khaibar. bàbá ẹ̀ àti ẹ̀gbọ́n ẹ̀ àwọn méjèèjì yìí ojú ogun yìí ni wọ́n kú sí. she was arrested as a prisoner. so gbà táwọn ikú lójú ogun yìí ni màmá yìí ló wá dẹni tí àwọn mùsùlùmí tí wọ́n kó lára àwọn ẹrú wá sí Mecca. so ẹ rí ọkùnrin kan wá sọ pé òun fẹ́ ọmọ ọ̀dọ̀ but at last anabi sàlám ó fi màmá wa ó fi ṣèyàwó tí wọ́n dẹ̀ ṣe solemnization of this marriage fún anabi sàlám tó di ìdílé anabi sàlám. ẹ wá rí màmá wa this marriage was wọ́n ní wọ́n kàn ṣe marriage wọn gẹ́gẹ́ bí àwọn nǹkan tí anabi sàlám tí ó ní òun náà ni wọ́n fi ṣe. ẹ rí màmá wa wọ́n ló kú nínú month of Ramadan 50 years after hijra and wọ́n bẹ̀rẹ̀ sínú Janatul Baqi ibi tán sí gbogbo àwọn ìyàwó anabi sàlám tí wọ́n sí when she was 60 years of age. ẹ rí àwọn ojúṣe tí màmá yìí ṣe òun náà ni pé kí ni wọ́n ní stature obìnrin ó kúrú but very beautiful obìnrin tó fine ni. bákan náà ni pé àwọn traditions tó pọ̀ òun náà ni màmá yìí tí wọ́n gbà wá tó jẹ́ pé kí ni a rí as a light in the field of learning tó jẹ́ pé àwọn obìnrin mùsùlùmí wọ́n rọ́ kiri ká báyìí wọ́n á máa wá kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn wọ́n á máa kọ́ lọ́dọ̀. is of a great character, is of a great intelligence and character. màmá wa ẹnìkan ni tó jẹ́ pé kí ni anabi sàlám ó nífẹ̀ẹ́ tó pọ̀ tó jẹ́ pé kí ni ó jẹ́ ẹnìkan tó gbọ́n tó wà brilliant. Imam Zarqani ó describe màmá wa as ẹni tó jẹ́ pé kí ni is a scholar and patient and forbearant. pé obìnrin yìí ó lẹ́ni tó ní ìgbàmọ́ra ó dẹ̀ máa ń ṣe sùúrù tó pọ̀ ó dẹ̀ ní làákàyè tó pọ̀. anabi sàlám wọ́n nígbà tó ń bọ̀ pẹ̀lú nígbà tí wọ́n ja ogun ìtàn tí wọ́n ń kó lọ lẹ́rú ẹgbẹ́ ọkọ ẹ̀ ló gbà kọjá tí ó dẹ̀ jẹ́ pé kí ni ó ṣe ìgbàmọ́ra tó pọ̀ ní ọjọ́ náà lọ́hùn. rí wọ́n ní the issue of Sabbath day láàárín àwọn èèyàn ó change ẹ̀ mọ́ wọn lọ́wọ́ ó sọ di Friday mọ́ wọn lọ́wọ́ kọ́lọ́run bá kó bá wa yọ́nú sí i. ó nífẹ̀ẹ́ ànábì sàsánù débi pé ńgbà tánábì síìkì ó ní kó dẹ̀ jẹ́ pé òun lòún síìkì báyìí pé ìbá tiẹ̀ wá dáa ànábì àwọn tó kù wá wojú ẹ̀ pé báwo ló ṣe máa sọ pé wọ́n ní kó síìkì tánábì sọ pé òdodo ọ̀rọ̀ ni màmá yìí sọ. bákan náà ni pé ìgbà kan tí kámẹ́lẹ̀ tí ó síìkì tí ò lè rìn ànábì sàsálàm ó ní kí màmá wa Zainab kí ó ya nìkan toró òun ní púpọ̀ ní tiẹ̀ kó ya nìkan màmá wa yóò ya débi pé ó decline totally pé òun ò ní ya because he's a Jewish. anabi sàsálà ó wà offended on this statement tànàbí dẹ̀ bá màmá wa Zainab tó bá wí lórí èlé
màmá wa Aisha wọ́n ló máa ń pè é ní short statured person pé ẹnìkan tó kúrú ni pé ó ṣe kúrú báyìí tó ànábì sàṣálà ó dislike ẹ̀ ó dẹ̀ ní nǹkan tánàbì sọ̀rọ̀ ó ní tán bá jù sínú òkun ó ló máa fa gbogbo omi òkun mu ni pé kó má sọ bẹ́ẹ̀ mọ́ ní ilé ayé ẹ̀ bákan náà ni pé ànábì sàṣálà ọ́fíìsì tiẹ̀ ń jọkàn orí tó ń ké so màmá wa Aisha àti Hafsa wọ́n sọ̀rọ̀ fún pé àwọn jẹ́ ní dual relationship pẹ̀lú ànábì sàṣálà àwọn jẹ́ cousin ànábì bákan náà ni pé àwọn tí wọ́n jẹ́ ìyàwó ànábì so eléyìí ló mú ìyá ẹ̀ kó máa wá ké ànábì wa sọ pé kí ló dé tó sọ fún wọn pé ìwọ náà bó ṣe rí ó jẹ́ ọmọ ànábì Harun bákan náà ni pé ó tún wá jẹ́ ọ̀nkù sí ànábì Musa lẹ́yìn náà ó tún wá jẹ́ ìyàwó ànábì nǹkan mẹ́ta ni tiẹ̀ táwọn jẹ́ dùwà ó jẹ́ dùwà relationship with the holy prophet Muhammad pẹ̀tibẹ́tì wọ́n tiẹ̀ ànábì ọlọ́run méjì ló tọrọ àwọn wá bákan náà ni pé ó tún wá ń fẹ́ ànábì ọlọ́run tiẹ̀ di mẹ́ta ní màmá wa ẹ̀ ó wá ń rẹ́rìn so very liberal and contented màmá ẹ̀ ó máa ń nígbà mọ́ra ó dẹ̀ wà contented kò tí ń tẹ́ fún tí kò tẹ́ lọ́rùn ẹ̀rí òun náà di mother of the faithful and ọlọ́run ọba àlekè ọlá kó bá yọ́nú sí àwọn màmá ẹ̀ gbogbo wọn ni a rí ojúṣe wọn nínú ìgbésí ayé ànábì sàṣálà pé nínú ẹ̀sìn tá à ń ṣe wọn à lè fọwọ́ rọ́ wọn tì sẹ́yìn tàbá ní ká máa ka ohun ojúṣe wọn pàápàá jùlọ màmá wa Khadija màmá wa Aisha gbogbo àwọn àdìsí tí wọ́n ti gbà nínú ìṣẹ̀mí wọn gbogbo history tí wọ́n ti mọ̀ nínú Islam lórí ẹ̀ ọlọ́run ọba kó bá wa san wọ́n lẹ́san nílé ayé bí àti lọ́jọ́ ògbéǹde àkíyàmù wàkúlù kọ́lá azá astaghfirullah wa lakum innallaha ghafurun rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah rabbil alamin. A máa ṣe jazakumullahu khairan fún ọmọ ìyá wa. Ọlọ́run balẹ̀kẹ́ lábá alékún ìmọ̀ nìyí. Ọlọ́run balẹ̀kẹ́ ajẹ́ káwa náà kí a rí kọ́kọ́ lára àwọn ìyá wa ìtẹ́pàdé máa fi ṣe ìgbésí ayé wa. Àbẹ́ Ọlọ́run balẹ̀kẹ́ ọlá kí ó ṣe wá ní obìnrin àwòkọ́ṣe rẹ̀ kó má ṣe wá ní àyẹ̀kọ́gbọ́n burúkú. Àwọn ẹ̀ṣẹ̀ wa lè ń tẹ́pẹ́ àwọn èèyàn máa wọ àwòkọ́ṣe wọn bọ́ ṣe bá ṣe wù àwọn ti àwọn ìyá wa. Ọlọ́run á dá gbogbo akọ̀pẹ́ níjọ́ gbé àrùkíámọ̀. Ilé náà ni òpin ti abala yìí tí a ṣe ní ìrọ̀lẹ́ jazakumullahu khairan. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam wa rahmatullahi. Alhamdulillah.